life. And I pray that the Lord of heaven and earth will be with you. With this period will pass over. I will never lose anything. I want you to join me as we want to worship the Lord together. Close your eyes and begin to appreciate Him. The Lord who has kept you alive. The Lord who has been guiding and protecting you. Some people have died. Some people have gone. You are alive today because it pleased the Lord to preserve you. Let's worship Him together. Let's give Him praise. Let's give Him honor. Father, we thank you this morning. Daddy will bless your name. Father, we glorify your name. We honor your name for a day like this, for counting us worthy among the living soul. You are worthy of our praise, O Lord. You are worthy of our honor. You are worthy of our adoration. Daddy, we exalt your name. Ancient of this, be thou exalted. Be thou exalted. Be thou exalted. Blessed be your name. In Jesus' mighty name we pray. Amen. Let's commit today into the hand of God. The Lord, come and touch me. Bless me through your word this morning. Bless my life through your word this morning. The Bible says He sent His word to them, and His word delivered them from their destruction. Lord, send your word to me this morning. Let your word bring healing. Let your word bring deliverance. Let your word bring restoration. Open your mouth and begin to pray. Begin to pray. Father, we pray this morning. Lord, I am praying, O God, that you will send your word, and your word will bring healing, will bring deliverance, will bring restoration in the name of Jesus. I pray this morning, O God, that your word will bring restoration, will bring complete restoration, total restoration in the mighty name of Jesus. You will bless us through your word this morning. That Lord, you will bless your word through us, through your word. Your word will bring transformation. Your word will bring healing. Your word will bring deliverance in the mighty name of Jesus. In Jesus' mighty name we are praying. Amen. Our Father in heaven, want to bless your name because you are God. We glorify your name because you are King of glory. We worship you because you are so great. You are so marvelous. You are wonderful. To you be all the glory in the name of Jesus Christ. Amen. Father, we pray this morning that you come and speak to us in the name of Jesus Christ. Amen. Bless us through your word, O God, in Jesus' name. Amen. Bless us through your word in the name of Jesus Christ. Bless us, O God, through your word in Jesus' name. Amen. Let your word bring deliverance. Amen. Let your word bring healing. Amen. Let your word bring restoration. Amen. Thank you, Father, for hearing us. In Jesus' mighty name we pray. Amen. The topic of my message this morning is provoking the heavenly attention for total restoration. What can we do that will make heaven to look down on us and bring restoration? What can we do that will make God Himself turn to us and bring restoration? In Joel chapter 2 verse 25 and 26. Joel chapter number 2. I'm reading verse 25 and 26. And I will restore to you the years that the locust has eaten, the cankerworm, the caterpillar, the palmer wormer, my great army which I send among you. And ye shall eat in plenty and be satisfied, and praise the name of the Lord your God, that hath done wondrously with you, and my people shall never be ashamed. Èmi ó sì mú ọdún wọ̀nyí padà fún yín wá, èyí tí èso òun irú kòkòrò jẹwéjẹwé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jẹwéjẹwé mìíràn ti fi jẹ. Àwọn ogun ńlá mi ni èmi ó rọ̀ sáàrin yín, ẹ̀yin ó sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yìn orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lò.
ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láé. Jeremiah chapter 24. Ìwé Jeremiah orí ìkẹrìnléníogún. I'm reading from verse 6. Mò ń kà láti ẹsẹ̀ ìkẹfà. For I will set my eyes upon them for good, and I will bring them again to this land, and I will build them and not pull them down, and I will plant them and not pluck them up, and I will give them an heart to know me, that I am the Lord, and they shall be my people, and I will be their God, for they shall return unto me with their whole heart. Èmi ó sì kọjú mi sí wọn fún rere, èmi ó sì mú wọn padà wá sí ilẹ̀ yìí, èmi ó gbé wọn ró ní àìtú wọn wó lulẹ̀, èmi ó gbìn wọ́n ní àìtú wọn fàtu, èmi ó sì fún wọn ní ọkàn láti mọ̀ mí pé èmi ni Olúwa, wọn ó sì jẹ́ ènìyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, nítorí pé wọn ò fi gbogbo ọkàn wọn yí padà sí mi. So when we are talking about restoration, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀ what sípò, we are actually seeing is that bringing back something to its correct and original place. ohun tí à ń sọ ni wípé ká mú nǹkan padà wá sí ibi tí ààyè ibi tó wà tẹ́lẹ̀. That is bringing something back to its original position. òun ni pé ká mú nǹkan yẹn ká mú padà wá sí ààyè tiẹ̀ gangan. Bringing back to life something that had been existing before, but circumstances has made him to become like dead, like a dry bone, and now bringing it back is what we call restoration. òun ni ká mú nǹkan tó yẹ kó ti wà tẹ́lẹ̀ tàbí tó ti dòkú bí egungun gbígbẹ ká wá mú padà wá sí àyè, ká mú padà wá sí bó ṣe wà tẹ́lẹ̀. ìyẹn ni a pè ní ìmúpadàbọ̀sípò. Praise the Lord. Hallelujah. So restoration is bringing everything back to the original stage. ìmúpadàbọ̀sípò ó jẹ́ mímú ohun gbogbo padà wá sí bó ṣe wà tẹ́lẹ̀. To original stage. ṣé o gbọ́dọ̀ àyè tó wà ojúlówó àyè tó wà tẹ́lẹ̀. Praise the Lord, somebody. Hallelujah. So there are things that we allow God to bring restoration back to our life. àwọn nǹkan kan wà tó máa jẹ́ kí Ọlọ́run kó mú ìmúpadàbọ̀ wá sípò sí ayé wa. And those things are what I want to mention. àwọn nǹkan yẹn òun ni mo fẹ́ mẹ́nu bà. What are the steps we are to take? àwọn ìgbésẹ̀ wo ló yẹ ká gbé. that we make God to restore us back. tó máa jẹ́ kí Ọlọ́run á mú wa padà bọ̀ sípò. No doubt about it. kò sí iyèméjì níbẹ̀. What is happening all over ohun tó ń ṣẹlẹ̀ káàkiri has affected many things. ó ti yọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ There is no individual kò sí ẹnì kọ̀ọ̀kan that didn't feel the impact of COVID-19. kò sí ẹnikẹ́ni tí ò tiẹ̀ mọ rírì tí ò mọ ní ìmọ̀lára ti COVID-19 yìí. Directly or indirectly. bóyá ní kọ́ńtàn tàbí ní ọ̀nà mìíràn. There are business that are nosedive. àwọn iṣẹ́ mìíràn wà tó yẹ pọ́n tiẹ̀ ti dojú dé. There are family who cannot meet their needs anymore. àwọn ìdílé wà tó yẹ pọ́n tiẹ̀ lè báyìí ní wọn gan pàdé. There are business that are on verge of collapse. àwọn okòwò mìíràn ó tiẹ̀ ti fẹ́ parẹ́ báyìí. So there are families who are now at the edge of breaking down. àwọn ìdílé kan wà tó yẹ pé òpin ibi tó tiẹ̀ ti tó tiẹ̀ ti tó òun náà wà. So what can we do? kí ni àwọn ohun tí a lè ṣe to restore our life back? láti mú ayé wa padà to restore our world back. láti ra ayé wa to padà. restore our nation back. láti mú orílẹ̀-èdè wa padà. to restore our family back. láti mú ìdílé wa padà bọ̀ sípò. Number one. alákọ̀ọ́kọ́. There must be complete turning away from sin and every form of ungodliness. a gbọ́dọ̀ ní ìrònúpìwàdà àti àyípadà kúrò nínú ẹ̀ṣẹ̀ pátápátá àti àìwà bí Ọlọ́run. In the first place, ní ọ̀nà àkọ́kọ́. sin creates gap between us and God. ẹ̀ṣẹ̀ ló fi àlàfo sílẹ̀ láàrin ìwà àti Ọlọ́run. Sin allowed the devil to put his hand into what God has planned for us. ẹ̀ṣẹ̀ ló gba Sátánì láàyè láti fi ọwọ́ sínú ètò Ọlọ́run fún wa. God has a plan for us. Ọlọ́run ní ètò fún wa. He said, these people have I formed for my own glory. ó ní àwọn èèyàn yìí ni mo ti dá fún ògo mi. So God has master plan for this planet Earth. Ọlọ́run ní ètò ńlá fún ayé yìí. He has master plan for every individual. ó ní ètò ńlá fún ẹnì kọ̀ọ̀kan. But sin now has changed the plan of God over our lives. ṣùgbọ́n ẹ̀jẹ̀ ó ti wá yí ètò Ọlọ́run yẹn padà lórí ayé wa. No wonder the Bible say in Romans chapter 3 verse 23 that all have sinned and fall short of the glory of God.
Bíbélì sọ nínú ìwé Róòmù orí ìkẹta ẹsẹ̀ kẹtàléníogún pé nítorí gbogbo ènìyàn ni wọ́n ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. And so if all have sinned and fall short of the glory of God, to go back into that glory of God, so we need repentance for that glory to come back to our life. Bí gbogbo èèyàn bá sì ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run yẹn, a nílò ìyípadà láti padà lọ sí láti mú ìmúpadàbọ̀ wá sípò sí àyà. Isaiah chapter 1. Ìwé Àìsáyà orí ìkíní. Isaiah chapter 1. Ìwé Àìsáyà orí ìkíní. I'm reading verse 18. Ẹsẹ̀ ìkejìdínlógún. Isaiah chapter 1. Àìsáyà I'm reading verse 18. Ẹsẹ̀ ìkejìdínlógún. Come now and let us reason together, saith the Lord. Though your sin be as scarlet, they shall be as white as snow. Though they be red like crimson, they shall be as wool. If ye be willing and obedient, ye shall eat the good of the land. Olúwa wípé ẹ wá nísinsìnyí kí a sì jọ sọ àsọyé pọ̀ bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdodo bí wọ́n sì fún bí òjò dídì bí wọ́n bá pọ́n bí àlárì wọ́n ò dàbí irun àgùntàn bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn ẹ̀yin ò jẹ èso ilẹ̀ náà. So if we want restoration, bí a bá fẹ́ ìmúpadàbọ̀ then sípò, we must come back to God. A gbọ́dọ̀ padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. With genuine repentance. Pẹ̀lú ìyípadà ọkàn with tòótọ́. total repentance. Pẹ̀lú ìyípadà tòótọ́. With total repentance. Pẹ̀lú ìyípadà tòótọ́. Completely turning away from sin. Yíyípadà kúrò nínú ẹ̀ṣẹ̀ pátápátá. And ungodliness. Àti àìwà bí Ọlọ́run. 1 Samuel chapter 7. Sámúẹ́lì kìíní orí ìkeje. 1 Samuel chapter 7. Sámúẹ́lì kìíní orí ìkeje. I want to read verse 3. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹta. 1 Samuel Sámúẹ́lì kìíní. chapter 7. Orí ìkeje. Verse 3. Ẹsẹ̀ ìkẹta. And Samuel spake unto all the house of Israel, saying, If ye do return unto the Lord with all your heart, and then put away the strange gods and Ashtaroth from among you, and prepare your heart unto the Lord, and serve him only, he will deliver you out of the hand of Philistines. Sámúẹ́lì sì sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú àjèjì ọlọ́run wọn nì àti Ashtaroti kúrò láàrin yín kí ẹ̀yin kí ó sì pèsè ọkàn yín sílẹ̀ fún Olúwa kí ẹ sì máa sìn òun nìkan ṣoṣo yóò sì gbà yín lọ́wọ́ Filistini. So Israel they sin against God here. Àwọn ọmọ Israẹli ṣẹ̀ sí Ọlọ́run níbí báyìí. And the ark of God that represent the presence of God was taken away. Àpótí ẹ̀rí tó wá tó dúró gẹ́gẹ́ bí Ọlọ́run a gbé lọ. And the presence of God departed from them. Wàláyé Ọlọ́run sì fi wọ́n sílẹ̀. God allowed the enemy to prevail upon them. Ọlọ́run gba àwọn ọ̀tá láàyè láti borí wọn. Now Samuel said, if you want to have your victory back, wọ́n sọ fún ọ báyìí pé tí ẹ bá fẹ́ ní ìṣẹ́gun yín padà. if you want God to come back to your midst, tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kó padà wá bá yín. then you need to repent and to God with all your heart. Jẹ́ ẹ nílò láti yí padà pẹ̀lú gbogbo ọkàn yín sí Ọlọ́run. You need to seek God with all your heart. You need to seek him with all your heart. Láti wá Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn yín. This time around, we need total and genuine repentance to turn to God. Completely turn it back to God. Genuinely turn unto God. Very, very important. Very, very important. Amen. Amen. That's point number 1. Point number 2 is that we must manifest faith in God. A gbọ́dọ̀ fi ìgbàgbọ́ nínú Ọlọ́run hàn. We must manifest faith in God. A gbọ́dọ̀ fi ìgbàgbọ́ nínú Ọlọ́run hàn. You want restoration in your life. O nílò ìmúpadàbọ̀sípò nínú ayé rẹ. And you want that restoration to happen. O dẹ̀ fẹ́ kí ìmúpadàbọ̀sípò yẹn kó ṣẹlẹ̀. Then you must exhibit the new faith in the Lord. O gbọ́dọ̀ fi ìgbàgbọ́ tòótọ́ hàn nínú Ọlọ́run. In the book of Ruth. Nínú ìwé Rúùtù. Chapter 4. Orí ìkẹrin. We are familiar with the story of Naomi. A mọ ìtàn Naomi. How Naomi went to the land of Moab. Bí Naomi bó ṣe lọ sí ilẹ̀ Moabu. And lost everything there. Tó pàdánù ohun gbogbo tó ní níbẹ̀. The husband. Ọkọ ẹ̀. The children. Àwọn ọ̀tàwọn ọmọ. But he now returned back to the land of Israel. Ó wá padà sí ilẹ̀ Ísírẹ́lì.
He returned back to God. Ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. He returned back to God. Ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. And then exhibit his faith in God. Ó wá fi ìgbàgbọ́ rẹ̀ hàn nínú Ọlọ́run. And the Lord restored back. Ọlọ́run wá dá mú padà bọ̀ sípò. Unto Ruth, unto Naomi. Ó wá mú padà bọ̀ sípò fún Naomi. Ruth chapter 4. Ìwé Rúùtù orí ìkẹrin. Let's read verse 14. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹrìnlá. Down to 16. And the woman said unto Naomi, Blessed be the Lord, which has not left thee this day without a kinsman, that his name may be famous in Israel. Ruth chapter 4, verse 14. Àwọn obìnrin sì wí fún Naomi pé olùbùkún ni Olúwa tí kò fi ọ́ sílẹ̀ ní àìní ìbátan ní òní, kó sì jẹ́ kí òkìkí rẹ ní Ísírẹ́lì. Verse 15. And he shall be unto thee a restorer of thy life, and a nourisher of thy old age for thy daughter-in-law, which loveth thee, which is better to thee than 7 sons hath borne him. Òun ó sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ àti olùtọ́jú ogbó rẹ, nítorí aya ọmọ rẹ ẹni tí ó fẹ́ ọ tí ó sì san fún ọ ju ọmọkùnrin méje lọ ni ó bí. Despite the fact that Naomi has lost everything, pẹ̀lú gbogbo bí Naomi ló ṣe pàdánù ohun gbogbo. she did not leave God. Kò fi Ọlọ́run sílẹ̀. She did not forsake God. Kọ̀ Ọlọ́run sílẹ̀. So she exhibit faith. Ó fi ìgbàgbọ́ rẹ̀. And God restore her back. Ọlọ́run dẹ̀ mú padà bọ̀ sípò. So in time like this, ní àkókò bí you must hold on to God. Ó gbọ́dọ̀ di Ọlọ́run mọ́. You must hold on to Ó gbọ́dọ̀ di Ọlọ́run God. mọ́. This is not the time to leave God aside. Ó kò kọ́ lélẹ̀ láti pa Ọlọ́run tì sí apá kan. It is not the time to say, God, be doing your own and let me be doing my own. Ó kò láti sọ pé Ọlọ́run máa tẹ̀ tí. This is the time to hold on to God. Àkókò ní láti di Ọlọ́run mọ́. This is the time to exhibit our confidence in Àkókò Him. ní láti fi ìgboyà wa hàn nínú rẹ̀. Job said, I know my Redeemer Job liveth. sọ wípé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ Even láàyè. despite all he has Ó lost, ti dín pẹ̀lú gbogbo ohun tó Job pàdánù. still exhibit his faith in the Ó sì Lord. fi ìgbàgbọ́ rẹ̀ hàn nínú So, Olúwa. a time like Ní this, àkókò bí irú èyí, hold on to God. di Ọlọ́run mọ́. Hold on to your Di faith. ìgbàgbọ́ rẹ mọ́. Hold on to your faith in God. Di ìgbàgbọ́ rẹ mú nínú He Ọlọ́run. will restore back Ó to máa you mú padà, ó máa mú ìpadà bọ̀ whatever you might have lost ohunkóhun tí o tiẹ̀ ti lè as a pàdánù. result of the pandemic. Nítorí àìsàn àrùn tó wà Ravaging níta yìí, the world. tó ń pa ayé run báyìí. Number 3. Ẹlẹ́ẹ̀kẹta, Persistent in prayer. gbígba àdúrà láìyẹsẹ̀. Persistent in prayer. Gbígba àdúrà láìyẹsẹ̀. Persistent in Gbígba prayer. àdúrà láìyẹsẹ̀. Praise the Lord, somebody. Hallelujah. Praise the Lord, somebody. Hallelujah. There is a song in a hymn book. Orin kan wà nínú ìwé orin ìrere And wa. he said, máa gbàdúrà ẹ̀mí bẹ́ẹ̀ nù rẹ̀ fún gbogbo àìní rẹ̀ ìgbà gbogbo. So this time around, Ní àkókò yìí, for God to restore whatever you have láti mú ohun lost, gbogbo tó o ti pàdánù yẹn padà bọ̀ sípò. you must pray. O gbọ́dọ̀ gba Not àdúrà. praying and then go on holidays Ó for ṣe pé prayer. kó o gbàdúrà tàbí kó o tún wá lọ fún ìsinmi You ní are àdúrà. persistent in Ó máa prayer. gbàdúrà ní Even àyẹ̀sẹ̀. though there is no opportunity to gather with Bí kò other tilẹ̀ sí brethren, àǹfààní láti ní àpéjọpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run mìíràn. but in your own closet, Ṣùgbọ́n ní inú ilé rẹ, in your own closet, ní ìyẹ̀wù rẹ, this is the time to be more persistent in àkókò prayer. ní láti máa gbàdúrà láìyẹsẹ̀. This is the time to hold on to God in prayer. Àkókò ní láti di Ọlọ́run mú ṣinṣin nínú In àdúrà. fact, this time around you have more time to pray unto God Ní than àkókò before. ní àkókò láti gbàdúrà ju tàtẹ̀yìnwá So lọ. you must persist in prayer. Gbọ́dọ̀ máa gbàdúrà láìyẹsẹ̀. Persist in prayer. Gbàdúrà láìyẹsẹ̀. 1 Samuel Sámúẹ́lì kìíní chapter 7. orí ìkeje. Let me read from verse Ẹ 6. jẹ́ kí n kà láti ẹsẹ̀ ìkẹfà. And they gathered together to Mizpeh, and drew water and poured it out before the Lord, and fasted on that day, and said there, we have sinned against the Lord. And Samuel judged the children of Israel. And when the Philistines heard that the children of Israel were gathered together to Mizpeh, the Lord of the Philistines went up against Israel. And when the children of Israel heard it, they were afraid of the Philistines. And the children of the Lord said unto God,
cease not to cry unto the Lord our God for us, that he will save us out of the hand of Philistines. wọ́n sì péjọpọ̀ ní Mispi, wọ́n sì pọ́n omi, wọ́n sì tú sílẹ̀ níwájú Olúwa, wọ́n sì gbàwẹ̀ ní ọjọ́ náà, wọ́n sì wí níbẹ̀ pé àwa ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Sámúẹ́lì sì ṣe ìdájọ́ àwọn ọmọ Ísírẹ́lì ní Mispi. Àwọn Filistini sì gbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì péjọ sí Mispi. Àwọn ìjòyè Filistini sì gòkè tọ̀ Ísírẹ́lì lọ. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì gbọ́, wọ́n sì bẹ̀rù níwájú àwọn Filistini. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún Sámúẹ́lì pé má ṣe dákẹ́ àti máa ké pe Olúwa Ọlọ́run wa fún wa, yóò sì gbà wá lọ́wọ́ àwọn Filistini. And verse 9, and Samuel took a suckling lamb and offered it for a burnt offering wholly unto the Lord, and Samuel cried unto the Lord for Israel, and the Lord heard him. So this time around, ní àkókò yìí, we need to cry unto a ní God. láti ké pe Olúwa. Don't fold your hands. Má ṣe di ọwọ́ rẹ mú. Don't engage in more sleeping. Má ṣe gba oorun sísùn jù láàyè. This time around, Ní àkókò yìí, cry unto God. ké pe Olúwa. Israel cry unto God here. Àwọn ọmọ Ísírẹ́lì ké pe Olúwa Samuel níbí. cry unto God here. Samuel ké pe And Ọlọ́run God níbí. delivered them from Philistines Ọlọ́run sì gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn and Filistini. restored them Ó back. sì mú wọn So padà bọ̀ sípò. this time around, Ní àkókò yìí, for restoration to take place, fún ìmúpadàbọ̀ láti you must ìmúpadàbọ̀ be sípò láti wà. persistent in Gbọ́dọ̀ prayer. máa gbàdúrà láì Take kẹsẹ̀. time to pray. Fún àkókò láti Pray gbàdúrà. always. Gbàdúrà ní ìgbà gbogbo. Pray always. Gbàdúrà ní ìgbà Pray gbogbo. without ceasing. Gbàdúrà láì Pray sinmi. without weary. Gbàdúrà láì jẹ́ Pray láì sàárẹ̀. without weariness. Gbàdúrà láì sàárẹ̀. Pray always. Gbàdúrà ní ìgbà And gbogbo. pray. Gbàdúrà. And as you pray, the Lord will hear your voice in the name of Jesus Christ. Gbàdúrà Ọlọ́run á gbọ́ ohùn rẹ ní orúkọ Jésù Kristi. Number 4. Ẹlẹ́ẹ̀kẹrin. Give God his rightful position in your life. Fún Ọlọ́run ní àyè tòótọ́ nínú ayé rẹ. Amen. Àmín. For restoration to take place, Fún mi padà bọ̀ sípò láti you must ìṣẹ̀lẹ̀. recognize God in your life. O gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀ nínú ayé rẹ. Allow God in your life. Gba Ọlọ́run láàyè nínú ayé rẹ. Allow him to reign supremely. Jẹ́ kó jọba. Allow him to reign supremely Jẹ́ kó jọba in your life. nínú ayé rẹ. Make God your topmost Jẹ́ priority kí Ọlọ́run kó jẹ́ àkọ́kọ́ jùlọ nínú ayé in rẹ. your life. Nínú ayé rẹ. Praise the Lord. Hallelujah. Don't put God in second Má options. ṣe fi Ọlọ́run sí ìpín kejì. Second Má options. fọ Ọlọ́run sí ìpín No, kejì. let him be the number one Jẹ́ kó jẹ́ alákọ̀ọ́kọ́ nọ́mbà in your àkọ́kọ́ life. nínú ayé rẹ. Second Chronicle. Kíróníkà keje. Let me read chapter 15. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ Second ìkarùndínlógún. Chronicle, Kíróníkà kejì. chapter 15. Orí ìkarùndínlógún. Let's read from verse 1. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkíní. Second Chronicle, chapter 15. And the Spirit of God came upon Azariah, the son of Oded, and he went out to meet Asa, and said unto him, Hear ye me, Asa, and all Judah, and Benjamin, that the Lord is with you, while ye be with him. If ye seek him, he will be found of you, but if you forsake him, he will forsake you. Ẹ̀mí Ọlọ́run sì wà ní ara Asari ọmọ Odedi, ó sì jáde lọ pàdé Asa, ó sì wí fún un pé ẹ gbọ́ tèmi Asa àti gbogbo Juda àti Benjamini, Olúwa pẹ̀lú yín, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú rẹ̀. Bí ẹ̀yin bá sì ṣàfẹ́rí rẹ̀, ẹ̀yin ò rí, ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ ọ́, òun ò kọ̀ yín. So if you forsake God, Bó o bá kọ̀ Ọlọ́run sílẹ̀, he will forsake ó you. máa kọ̀ ẹ́ But if sílẹ̀. you seek him, Ṣùgbọ́n tó o bá wá, he will make himself available for ó máa you. jẹ́ kí ara rẹ̀ kó wà láàyè fún ẹ. He will be found of Ó you, máa rí ẹ, and he will restore ó you. dẹ̀ máa mú ẹ padà bọ̀ So sípò. seek him. Wá Give him his rightful fún un position. ní àyè tó tọ́ sí i. Allow God to reign Jẹ́ kó jọba, and rule jẹ́ kó darí in your life. nínú ayé rẹ. In your life. Nínú ayé rẹ. Amen. Àmín. You know, God will not allow the devil Ọlọ́run kò ní gba Sátánì láàyè. to destroy what he has built. Kò ní gba láàyè láti bà ohun tó ti Seek kọ́ jẹ́. him, seek him. Wá Let him reign. jẹ́ kó Let jọba. his throne be established forever in your Jẹ́ kó life. jọba kó wà láàyè nínú ayé rẹ. Amen. Àmín. Lastly, Ìparí. be heavenly minded. Jẹ́ ẹni tí ń ro nípa ti ọ̀run. Be heavenly Jẹ́ minded. ẹni tí ń ro nípa ti ọ̀run. Praise the Lord, somebody. Hallelujah. Praise the Lord, somebody. Hallelujah. Matthew chapter 6, verse 33. Mátì orí kẹfà ẹsẹ̀ Said, kẹtàléní seek ye ọgbọ̀n. first
the kingdom of God and his righteousness, every other thing shall be added unto you. ó ní tètè kọ́ wá ìjọba ọlọ́run náà àti òdodo rẹ̀, ó ní gbogbo ohun tó bá kù yóò sì fi kún fún yín. So seek God. Wá ọlọ́run. Seek him. Wá. Seek him. Wá. Be heavenly minded. Jẹ́ni tí ń rò nípa ti ọ̀rọ̀. Be conscious of heaven. Mọ̀ nípa ti ọ̀rọ̀. Be preparing yourself towards heaven. Máa múra rẹ sílẹ̀ fún ọ̀rọ̀. Paul the apostle say, if only this earth will have hope. Apostoli Paul sọ wípé bí ó bá jẹ́ pé ayé yìí nìkan ni a ní ìrètí. We are the most miserable àwa ni a tòṣì jùlọ among all men. ní àárín gbogbo ènìyàn. Listen to me very well. Tẹ́tí gbọ́ mi dáradára. From this the issue of this coronavirus. Nípa ọ̀rọ̀ ti coronavirus I think yìí. some of us must, majority of us must have learned Mo mọ̀ pé a lot. ọ̀pọ̀lọpọ̀ nínú wa la gbọ́dọ̀ ti kọ́ ẹ̀kọ́ gidi. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. You have your fleet of cars. You have your fleet of cars. Okay, a ní àwọn mọ́tò tẹ́ ti pa tì sílẹ̀. Tẹ́ kó jọ, and then you are nowhere to ride to go with them. O dẹ̀ níbikíbi lọ pẹ̀lú wọn. Your clothes and your other things. Àwọn aṣọ pẹ̀lú àwọn ohun mìíràn. Yeah, nowhere to wear them to. Kò síbi tó fẹ́ wọ̀ wọ́n lọ. Praise the Lord, somebody. Hallelujah. Amen. Amen. Now, he's telling you Eléyìí ń sọ fún ẹ. that no, if only you are running after the things of the Tó world, o bá ń sátẹ̀lé ohun ti ayé yìí nìkan. that restoration might not take place. Ìmúpadàbọ̀ sípò yẹn ó lè má wáyé. Praise the Lord. Hallelujah. So, but be conscious of heaven. Ṣùgbọ́n jẹ́ni tí ń rò nípa ti ọ̀rọ̀. Be walking towards heaven. Máa ṣiṣẹ́ sí ètùtù Be ọ̀rọ̀. preparing for heaven. Máa múra sílẹ̀ fún ọ̀rọ̀. Understand that you are not the one that owns this world. Mọ̀ dájú pé kò ń ṣe ìwọ lẹni tó ní ayé yìí. People have come and they will go. Àwọn kan ti wá, wọ́n dẹ̀ tún máa lọ. But eternity remains. Ṣùgbọ́n ayérayé ó wà síbẹ̀. As you are living here on earth, Bó ṣe ń gbé láàyè níbí. be planning towards eternity. Máa múra sílẹ̀ fún ayérayé. Be preparing towards Máa eternity. múra sílẹ̀ fún ayérayé. Psalm 37. Ìwé Sáàmù, orin Dáfídì, 37. orí ìkẹtàdínlógójì. Psalm 37. Orin Dáfídì, 37. ẹsẹ̀ orí ìkẹtàdínlógójì. Let me read verse 25. I've been young, and now I am old, yet have I not seen the righteous forsaken, nor his seed begging for bread. Verse 25, Psalm 37, verse 25. Èmi ti wà ní èwe, èmi sì dàgbà, èmi kò sì tí ì rí kí a kọ olódodo sílẹ̀ tàbí kí irú ọmọ rẹ̀ kí ó máa ṣagbe oúnjẹ. Praise the Lord. Hallelujah. Now what is that place telling you? Kí ni ohun tí ibẹ̀ yẹn ń sọ So fún ẹ? that is, if you seek God, Ìyẹn ni pé tí o bá wá Ọlọ́run, you will not lack. o ò ní ṣe àìní. He will make provision available for Ó you. máa pèsè fún ọ. But if you are running after shadow, Ṣùgbọ́n tó o bá ń sátẹ̀lé òjìji, you are running after ò shadow, ń sátẹ̀lé other òjìji, things that will be added, àwọn ohun tí a máa fi kún, if you are running after them, ò ń and you sátẹ̀lé leave the wọn, main thing, ó wá fi ohun tó tọ́ sílẹ̀. then you may be running and O lè running, máa sáré, and then you will not see anything. o ò dẹ̀ ní rí kankan níbẹ̀. Amen. Àmín. Amen. Àmín. I pray for you Mo gbàdúrà fún ẹ. that whatsoever you might have lost this Wípé period, ohunkóhun tó o ti lè pàdánù ní àkókò yìí, good things you have lost, ohun rere tó o ti pàdánù, God will restore them back Ọlọ́run á to mú you. wọn padà bọ̀ So sípò what am fún I trying ẹ. to bring out Kí ni mò ń gbìyànjú láti mú is that jáde? we must seek God Òun ni pé a gbọ́dọ̀ wá with Ọlọ́run all our heart, pẹ̀lú gbogbo ọkàn and wa. He will answer Ó us dẹ̀ máa dá wa in lóhùn the name of ní orúkọ Jesus. Jésù. Bow down your head. Tẹ orí rẹ bá. Bow down your Tẹ head. orí rẹ bá. Bow down your head. Tẹ orí rẹ bá. For restoration to take Fún place, ìmúpadàbọ̀ láti ṣẹlẹ̀. I want you to examine Mo yourself. fẹ́ kó o yẹ ayé rẹ There wò. is any area you need to Tó bá repent. jẹ́ àwọn ibì kan wà tó ti nílò ìyípadà. You need to repent Tó now. nílò láti yípadà báyìí. 2 Chronicles chapter 7 verse 14 it said, Chronicle if my people that are called by my name Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi shall mọ́, humble wọ́n bá themselves rẹ ara wọn sílẹ̀, and seek my face, wọ́n wá ojú mi, said, I
and turn away from their wicked ways, I will answer them and I will heal their land. So if God will answer you, then repentance must take place. If restoration will happen, the new repentance must first of all take place. So confess whatever sin in your life. Ask God to forgive you. Ask God to restore you. Open your mouth and begin to pray. Begin to pray unto Him now. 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 In Jesus' mighty name we pray. Amen. Lord, we thank you for everyone under the sound of my voice this morning. Lord. Father, as they do the needful, the restoration that their life need, Lord, grant unto them in Jesus' name. Amen. Thank you, blessed Father. Thank you, Lord. Jesus' mighty name we pray. Amen. Quickly, within 10 to 20 minutes, within 10 minutes, we have some prayer to pray. And I want us to pray with all your heart. Please, wherever you are, I want to join me in that prayer now. Lift up your two hands. Firstly, appreciate God because He always answers prayer. He always answers prayer. He has never failed in the business of answering prayer. Appreciate Him because He's going to answer you. He's going to hear your voice. He's going to answer your prayer. Praise the name of the Lord. Bless His name. Daddy, we thank you, Lord, because you always answer prayer. Lord, we worship you. We glorify your name. Eternal Rock of Ages. We glorify your name. We bless your name. We honor you, Daddy. We exalt your name. Ancient of days, Alpha and Omega, the beginning and the end. We glorify your name, O Lord. We exalt you. Agbe ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Ní orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run ẹ máa ṣe o. Ọlọ́run ẹ máa ṣe o. Arúgbó ọjọ́, agbe ọ̀gá, àyìn ológo, àṣẹ ọlọ́ba. Ní orúkọ Jésù Olùgbàlà. Ní orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run ẹ ṣe o. Ọlọ́run ẹ ṣe o. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ kó o gba àdúrà yìí. I want you to pray this prayer. Gbogbo ọkàn ẹni mo fẹ́ kó o fi gbà á. I want you to pray it with all your Olúwa heart. gbogbo ẹ̀ṣẹ̀ Lord, everything tí ò ní jẹ́ kẹ́ gbóhùn mi I láàárọ̀ will not yìí. need you to hear my Ẹ voice. fi àánú dáríjì. Lord, in your mercy forgive Ẹ̀ṣẹ̀ gbogbo all sins. Olúwa dáríjì. Lord, forgive. Ó yá gbà ládùúrà. Pray. Pray. Gbàdúrà. Pray. Gbàdúrà. Pray. Gbàdúrà. Pray. Gbàdúrà. Pray. Gbàdúrà. Lord, everything. Gbogbo ẹ̀ṣẹ̀. Forgive this morning. Dáríjì láàárọ̀ Have yìí. mercy, Lord. Nínú Have mercy, Lord. ṣàánú fún wa. Every sin, Gbogbo ẹ̀ṣẹ̀. every iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀. Lord, forgive. Olúwa dáríjì. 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 In Jesus' mighty name we pray. Amen. In Jesus' mighty name we pray. Amen. Mo fẹ́ kó o na ọwọ́ ẹ méjèèjì I want sókè. you to lift up your two Wàá pe hands. orúkọ Jésù. You call the name of Olúwa Jesus. gbà mí Lord, deliver lọ́wọ́ me gbogbo ogun from all tó fẹ́ battles sọ ayé mi dahoro. that want to make my life to be desolate. Gbogbo ogun All battle tó operate that is in operating whatever name ní orúkọ kórúkọ tó fẹ́ sọ ayé mi that dahoro. want to desolate Tó my fẹ́ life. sọ iṣẹ́ mi That dahoro. want to desolate my Tó fẹ́ work. sọ ètò ìṣúná owó mi dahoro. That want to Olúwa desolate my gbà mí lọ́wọ́ financial ogun life. bẹ́ẹ̀. Lord, deliver me Ó from yá such gbà battle. ládùúrà. Pray. Ní orúkọ Jésù ayérayé o agbàdúrà láàárọ̀ yìí lọ́wọ́ gbogbo ipá lọ́wọ́ gbogbo agbára lọ́wọ́ gbogbo ogun tó fẹ́ sọ ayé wa dahoro tó fẹ́ sọ iṣẹ́ wa dahoro gbogbo tá a ti kó jọ tó fẹ́ sọ dahoro mọ́ wa lọ́wọ́ Olúwa gbà wá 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 ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹjọ́ ẹja gbàdúrà ilé Let's kejì pray this prayer second time. agbára tó ń fi ìjì jà ayé yìí Power that is waging war against this world. ní orúkọ ohunkóhun In whatever name. ní orúkọ In ohunkóhun whatever name. tó fẹ́ fi ìjì yẹn sọ ayé mi That want to dahoro make that storm to ẹ̀mí mímọ́ fi ara iná kọlu agbára bẹ́ẹ̀. wage war Ó against yá it. ẹja gbà ládùúrà orúkọ Jésù ayérayé o mo gbàdúrà láàárọ̀ yìí gbogbo agbára tó ń fi ìjì jayé yìí tó ń operate tó ń ṣiṣẹ́ nípasẹ̀ orúkọ kórúkọ yòówù kí ìbá máa jẹ́
lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ṣàlọ́gbẹ́ ṣàgbára bẹ́ẹ̀ lọ́gbẹ́ o Olúwa ṣàlọ́gbẹ́ ẹ̀mí mímọ́ ṣàlọ́gbẹ́ agbára tó ń ṣiṣẹ́ agbára tó ń ṣiṣẹ́ lórúkọ korúkọ ní orúkọ Jésù ẹ ṣàlọ́gbẹ́ o ẹ ṣàlọ́gbẹ́ o ẹ ṣàlọ́gbẹ́ o ẹ ṣàlọ́gbẹ́ o ní orúkọ Jésù Olúwa wa ẹ já po orúkọ Jésù agbára tó ṣe agbátẹrù fún ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí tó fẹ́ sọ iṣẹ́ mi dahoro tó fẹ́ sọ ayé mi dahoro tó fẹ́ sọ ètò ìṣúná owó mi dahoro agbára tó ṣe agbátẹrù fún ìjì tó ń jà ayé lọ́wọ́lọ́wọ́ yìí inú èèyàn lágbára yẹn wà inú afẹ́fẹ́ lágbára yẹn wà inú ilẹ̀ lágbára yẹn wà ẹ̀mí mímọ́ gbèdé ó yẹ ẹgbàá aládùá ní orúkọ Jésù agbára tó ń ṣe agbátẹrù fún ìjì tó ń jà ayé lọ́wọ́lọ́wọ́ lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́ kọlù agbára bẹ́ẹ̀ kọlù agbára bẹ́ẹ̀ kọlù agbára bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olùgbàlà ẹ̀mí mímọ́ kọlù agbára bẹ́ẹ̀ àrá iná Olódùmarè kọlù agbára bẹ́ẹ̀ agbára tó ń jà ayé nípa èjì kan tàbí òmíràn lórúkọ Jésù ẹ kọlù agbára yẹn ẹ kọlù agbára yẹn agbára tó ṣe agbátẹrù fún ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ ẹ̀mí mímọ́ o kọlù agbára bẹ́ẹ̀ kọlù agbára bẹ́ẹ̀ kọlù agbára bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa pẹpẹ tó ṣe àtìlẹ́yìn fún ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ ibikíbi yóò kí pẹpẹ yẹn ó wà inú omi ni inú ilẹ̀ ni òfurufú ni orílẹ̀-èdè yóò kó wà láyé lágbàáyé pẹpẹ tó ṣe àtìlẹ́yìn fún ìjì àjàkálẹ̀ àrùn tó ń jàyé pẹpẹ yẹn Olúwa bíwó Ọlọ́run bíwó láàárọ̀ yé fi ara iná bíwó ó yẹ ẹja àgbà aládùá orúkọ Jésù ayérayé o mo gbàdúrà pẹpẹ wo ló ṣe àtìlẹ́yìn tó ṣe àtìlẹ́yìn fún àwọn ìjì tó ń jàyé lórí orúkọ COVID-19 pẹpẹ tó ṣe àtìlẹ́yìn bíkíbi yóò kí pẹpẹ yẹn ó wà Olúwa bíwó láàárọ̀ yé Ọlọ́run bíwó Olúwa bíwó Olúwa bíwó Olúwa bíwó Olúwa bíwó lórúkọ Jésù Ọlọ́run bíwó arúgbó ọjọ́ Olúwa bíwó Olúwa bíwó gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa ìjì tó fẹ́ paralyze ayé mi ìjì tó fẹ́ paralyze iṣẹ́ mi ìjì tó fẹ́ paralyze finances mi Olúwa gbé ìjì yẹn dè ó yẹ ẹja gbà aládùá ní orúkọ Jésù Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mo gbàdúrà ìjì tó fẹ́ paralyze ayé mi paralyze iṣẹ́ mi paralyze financial life mi tó fẹ́ paralyze mi kó Olúwa gbé ìjì yẹn dè Olúwa gbé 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 dè àdúrà ní orúkọ Jésù Olúwa wa ẹjọ́ ẹja gba eléyè agbára tó fẹ́ dá mi padà sí ipò àìní ìrètí ipò àìríjẹ ipò àìríṣe agbára tó fẹ́ dá mi padà sí ipò àìní ìrètí sí ipò àìríjẹ sí ipò àìríṣe Olúwa ẹ fún mi ní ìṣẹ́gun lórí agbára bẹ́ẹ̀ kí agbára bẹ́ẹ̀ dé ó yá àdúrà orúkọ Jésù gbogbo agbára tó fẹ́ dá ayé mi padà sí ipò àìnírètí lórúkọ Jésù Olùgbàlà Ọlọ́run láàárọ̀ yé ẹ gbé agbára bẹ́ẹ̀ dé ẹ gbé dè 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 dúàdúà ní orúkọ Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ ká jọ kọ orin yẹn. Na ọwọ́ ẹ méjèèjì sókè. A ó kọ orin yẹn. Lẹ́yìn orin yẹn a ó gbàdúrà yẹn ọ̀kan yìí sí. Lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù.
lọ́dọ̀ rẹ lágbára mi wà, lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ẹni ó bá gbé sókè ó láyé wò lókè, ẹni ó bá rẹ̀ sílẹ̀ ó láyé wò nílẹ̀, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ó yá wí bẹ́ẹ̀. lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù. Ọlọ́run lọ́dọ̀ rẹ lágbára mi wà, lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ẹni ó bá gbé sókè ó láyé wò lókè, ẹni ó bá rẹ̀ sílẹ̀ ó láyé wò nílẹ̀, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ó yá lẹ́ẹ̀kan sí o, lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù, lọ́dọ̀ rẹ lágbára mi wà, lọ́dọ̀ rẹ lágbára mi wà Jésù, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ẹni ó bá gbé sókè ó láyé wò lókè, ẹni ó bá rẹ̀ sílẹ̀ ó láyé wò nílẹ̀, lọ́dọ̀ rẹ lágbára mi wà. Ó já gbàdúrà yìí. Let's pray this prayer. Olúwa fi ọwọ́ àánú gbé mi dìde lákòókò. Lord, use your hands of power to lift me up. Fi ọwọ́ oore ọ̀fẹ́ rẹ gbé mi dìde. Use your hand of grace to lift me up. Olúwa fi ọwọ́ àánú gbé iṣẹ́ mi dìde. Use your hand of mercy to Fi lift ọwọ́ my oore up. ọ̀fẹ́ gbé okòwò mi Use dìde. your hand of grace to lift my business. Ibi tí ìjì dá mi dúró sí. Wherever the storm has stopped me. Olúwa fi ọwọ́ àánú gbé mi Lord, dìde. use your hand of mercy to Ó lift yẹ me. ẹja gbà lọ́dúnwá. Gbàdúrà yẹn dáadáa. Let that prayer very well. Ọwọ́ àánú rẹ gbé mi dìde. Use the hands of Gbé mercy iṣẹ́ to mi lift me dìde. up, to lift my Gbé ìdílé work. mi dìde. Lift up my family. Gbé mi dìde. Raise my Ibi tí ìjì family. dá mi dúró sí. Where the storm has Fi ọwọ́ stopped àánú me. gbé mi dìde. hand of Fi mercy ọwọ́ oore ọ̀fẹ́ raise gbé mi me. dìde. Let the hand of Gbàdúrà grace yìí raise me. dáadáa. Pray this prayer Gbà very dáadáa. well. Pray it Ní very orúkọ well. Jésù. In the name of Ó yá gbé mi Jesus. dìde. Lord, lift me Gbé mi up. dìde. Gbé mi dìde. Gbé mi dìde. Ní orúkọ Jésù Olùgbàlà. Fi ọwọ́ àánú. Fi ọwọ́ oore ọ̀fẹ́. Ó yá gbé mi dìde o. Pẹ̀lú ọwọ́ iná. Bú àdúrà. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Mo pa á ní àṣẹ. Ní orúkọ Jésù Olùgbàlà. Agbára tó sápamọ́ sí abẹ́ orúkọ láti fi ìjì jà ọ́, láti fi ìjì jà mí, láti fi ìjì jà ayé wa lórúkọ Jésù láàárọ̀ Olúwa gbé wọn dé. Amen. Ibi gbogbo tẹ́ ti ń gbọ́ mi láàárọ̀ yìí, gbogbo ìjì tó ń jà ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run tó bá rírú ìjì wí láàrin agbami lórúkọ Jésù ó yá kó pa wọ́n lẹ́nu mọ́. Amen. Lórúkọ Jésù ó yá kó pa wọ́n lẹ́nu mọ́. Amen. Agbára tó ṣàtìlẹ́yìn fún ìjì lórúkọ Jésù ẹ sọ agbára yín nù. Amen. Lórúkọ Jésù mo ní kẹ́ sọ agbára yín nù. Amen. Ìwọ tó ń gbọ́ mi ó yá gba ìgbé dìde. Amen. Lórúkọ Jésù mo ní kó gba ìgbé dìde. Amen. Ibi tí ìjì da iṣẹ́ rẹ gúnlẹ̀ sí, ibi tó dá ètò ọrọ̀ ajé rẹ gúnlẹ̀ sí, ibi tó dá okòwò rẹ gúnlẹ̀ sí, lórúkọ Jésù ó yá gba ìgbé dìde. Amen. Gba ìgbé dìde. Amen. Olúwa gbé ọ dìde. Amen. Mo lọ́lúwa gbé ọ dìde. Amen. Ọwọ́ Ọlọ́run àwọn ọmọ ogun gbé ọ dìde. Amen. Lórúkọ Jésù ọwọ́ àánú rẹ̀ gbé ọ dìde. Amen. Ọwọ́ oore ọ̀fẹ́ rẹ̀ gbé ọ dìde. Amen. Wọnú ògo tuntun lọ. Amen. Wọnú ìṣerere ọ̀tun. Amen. Ètò padà bọ̀ sípò ọ̀tun kó wọnú ayé rẹ̀. Amen. Ohun gbogbo tó ti pàdánù. In the Every name of Jesus. business that have nosedive. Every business that are the verge of collapsing. Lórúkọ Jésù àánú Ọlọ́run ó yá kó gbé wọn dìde. Amen. Èmo padà bọ̀ sípò dé bá ọ. Amen. Ó dé bá ìdílé rẹ. Amen. Ó dé bá iṣẹ́ rẹ. Amen. Ó dé bá ètò ìṣúná owó rẹ. Amen. Èmo padà bọ̀ sípò dé bá ọ ní gbogbo ọ̀nà. Amen. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Ohunkóhun ò ní yí padà. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè. Ọkàn tí yóò kọrin ìṣẹ́gun lẹ́yìn ìjìyé lórúkọ Jésù Olúwa ka ọmọ wọn. Amen. Olúwa gbọ́ àdúrà. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Gbogbo effect of this COVID-19 In the name of on our nation, In the name of effect of it on our world, In the name of on the world at large, Lord, because of your name,
every effect of this pandemic, Lord, take it away in the name of Jesus. Amen. Let our life be restored. Amen. Let our world be restored. Amen. Let our businesses be restored. Amen. Our children's education, let it be restored. Amen. In the name of Jesus. Amen. Thank you, Father. Thank you. Glory be to the name of the Lord. Hallelujah. In Jesus' mighty name we pray. Amen. God bless you. Amen. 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 Before I share the grace, kí tó ṣe orí ọ̀fẹ́. please, on Tuesday, ní ọjọ́ Tuesday ìṣẹ́gun. I will be ministering in the hours of grace. máa ṣiṣẹ́ ìránṣẹ́ ní wákàtí orí ọ̀fẹ́. I will be ministering through the word of God. máa ṣe iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. In addition to it, ní àfikún. I've been praying for firstborn. àti mo ti ń gbàdúrà fún àwọn àkọ́bí. But because of other things this last week we were unable to do it. But by the grace of God, I will still be ministering online. máa ṣiṣẹ́ ìránṣẹ́ lórí ẹ̀rọ alágbèéká. For firstborn. fún àwọn àkọ́bí. And 7 Tuesday, God direct me to do that. ọjọ́ Tuesday méje lọ́lọ́run fi tọ́ mi pé ká fi gba àdúrà yẹn. And the coming one will be 4th. èyí tó ń bọ̀ yìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. So make sure you connect with me. rí dájú pé o darapọ̀ mọ́ mi. And the Lord will be with you all in Jesus' name. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo yín ní orúkọ Jésù. Amen. Àmín. And at the same time, ní bá àkókò kan náà. Please still maintain whatever regulation the health organization and the government ask us to follow. ẹ jọ̀wọ́ ẹ tẹ̀lé gbogbo àwọn ìlànà tí àwọn elétò ìlera àti ìjọba tó ń fi sílẹ̀ tán ní ká máa tẹ̀lé. So everybody have a responsibility to protect himself or herself ẹnìkọ̀ọ̀kan ló ní ojúṣe láti dáàbò bo ohun ara rẹ̀. Coronavirus. sí coronavirus. So by covering your nose. nípa bíbo imú rẹ. By washing your hands regularly. fífọwọ́ rẹ ní déédéé. Then they ask us not to touch our eyes with hands. wọ́n sọ fún wa ká má fi ọwọ́ wa kọ ojú. And nose. àti imú. Please let's follow it. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká tẹ̀lé. The Lord also will preserve you. Ọlọ́run á pa ẹ́ mọ́. You will not be a victim of tragedy. o ní jẹ́ ẹni tó máa ṣalábàápín ẹ̀. In the name of Jesus Christ. ní orúkọ Jésù Kristi. I pray for all the health officials, health workers. gbogbo àwọn elétò òṣìṣẹ́ ìlera. That the Lord will protect them. fi Ọlọ́run á pa wọ́n mọ́. None of them will be a victim. ẹnìkọ̀ọ̀kan wọn And kò ní ṣalábàápín if any ẹ̀. of them have been a victim, bá ẹni kan tiẹ̀ ti wá the ṣalábàápín Lord will ẹ̀. heal them. Ọlọ́run á wò wọ́n In sàn. the name of Jesus ní orúkọ Christ. Jésù And Kristi. all those people who are in one isolation center or the àwọn other, tí wọ́n wà ní ìṣèmọ́lé. the Lord will lay his hand on them. Ọlọ́run á dáwọ́ rẹ̀ lé Those wọn. who are already victim of this àwọn tó deadly ti virus, lùgbàdì àìsàn náà. the Lord will heal them. Ọlọ́run á wò The wọ́n power sàn. of Christ's resurrection will lift agbára them up. àjíǹde Jésù Kristi á gbé wọn dìde. In the name of Jesus ní orúkọ Christ. Jésù God Kristi. bless you. Ọlọ́run á bùkún fún See yín. you on Tuesday. àtúnpàdé ní ọjọ́ Tuesday. Let's share the grace ẹ together. jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀. May the grace of the Lord Jesus Christ, the love of God, and fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Let's shout 7 powerful hallelujah together. méje tó lágbára. 1, 2, go. Hallelujah. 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 God bless you. Amen. Happy Sunday.